ಕಾಫಿನು ತಗೊಡೆ ಮಸಿ ಬೇಡ ಲಣ್ಣಿ ಕಾಕ ಅಯ್ಯಲಿ ಒಡೆ ಮಂಪಾಣಿ ಮಸಿ ಬೇಡಲಿ ಒಡೆವು ಕಾಫಿನು ತಗೊಡೆ ಮಸಿ ಬೇಡ ಲಣ್ಣಿ ಕಾಕ ಅಯ್ಯಲಿ ಒಡೆ ಮಂಪಾಣಿ ಮಸಿ ಸೊಲ್ಯೂಷನ್ ಅಂಡ್ ಪೀಸ್ ಪ್ರಾಪರ್ಟೀಸ್ ಇನ್ ಕಂಜಂಕ್ಷನ್ ವಿತ್ ಹಕ್ಕಿ Investment Limited. AgView Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plots of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Songotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe, Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Songotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount, and we have approved surveys NCOO. At View Investment Limited, have exquisite apartments at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Bowe or further close to International Breweries Shagabu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira, deposit 250,000 naira, and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Bowe or further offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beachwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area. Executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Aja. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbara Igbesa, Agbara Alakuti, Sapati, Mosowo Lakwe, Lekki, Aja, Awoyaya, Abuliado, Ikaja, Abuliegba, Festactown, Badagri, Oweri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803-940-6444, 0803-940-6444, or 0908-515-1587, 0908-515-1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Bega Bus Stop, Aja, Lagos. You can also visit our website at www.agviewinvestments.com. Solution and Peace Properties in conjunction with AgView Investment Limited Loni and Nissan Kokoroku. Juplam Charity. Ajo eleyinju Juplam Charity. Ajo eleyinju anu to kale sorilede America. Lati ma se ran wo fun awon to ku die ka to fun lawujo. Ajo to fe ki ise ato si o deku. Itoju isan fun gbogbo awon leilera. Pipese eto eko fun awon ti ko ni oluran lowo. Kikede alaafia ati repo kaakiri. Pipese omi to ma gara fun awon ti oro melo. Ipetu sawo. Igeri okan si ijoba orun. Nipa pipin awon iwe adura. Iwe igeri okan ati bibeli kaakiri ile alawo dudu Africa, Asia, Oceania ati baba iro. E o. Bawo ba wa fun ni se laki fawo pada ajo ti ko rogbo kule ijoba ni Juplam Charity idi ni yi ta fi ni lo iran lowo jake jadu agbanla aye nipa gbigbon wo si asun won Juplam Charity o le ni million lona irinwo ti o lanfani si eto ilera to peye tabi jeun kanu lojojumo ojuse wa ni lati dide iran lowo ayika alaafia lo le mu idagbasoke wa kosi iye to po tabi kere kan si Juplam Charity loni lati gbon wo sinu asun won won lori GoFundMe tabi lona mi to rorun lati gbon wo si info@juplamcharity.org tabi www.juplamcharity.org tabi lori WhatsApp +1 612 512 9313 +1 612 512 9313 Juplam Charity, quality of life for people worldwide. Finu tagore mashi bada lenni kaka ayele ore mampani mashi bada le odeu finu tagore mashi bada lenni kaka ayele ore mampani mashi bada le odeu Adedeji
wa lati America. Obinu wenu o deje wo ikorita aye mo re o ore mi je ka fi kogbon obinu ta ore ma se bara le ni kankan aye mi ore mo pa ni ma se bara le ore o ake mo we titi kakaye ga ba sori titi yo ku se gbogun o me dani ka ninu opa goju ninu e dagin ojorun lo riri aye o le tan laye ikorita ku ye mi lo po ti po sese gbogbo ni tan be loke ogun e yo asun mo mi iyan to lo mi anu loju e wa fi ti gbe yawo oro gbogbo ju to ti mo ni tele ko le po won mo ni ri esun mo mi oruto ori lore wo to leyin agba sori ma wo be lo ni yin ninu sori titi ko gbe mi olowo kan ikanu ni o ti lowo kan but ti idaru daru osora ko ma ba si aroda na yana yo so yana ko ma ba ne ni o ba e ba nwe fun sori sori pe ko kiye si ore ni sise akanda aloro oro lenu bi ti akole yi ni mo pe ni diaspora osla and his childhood friends at home, the unjust feeling of entitlement. Adedara Odugu wa loko mi ba pade mo si ri pe kokun na eni mo ni kin bo yi se we ni temi o le ba si toju pa mo dojo la o le maru eni to ye ko ran lowo ko le maru eyan to ye ko ku tira awon tin faranu bi ologun kini won fe so wadi won se won ki se kan ikan o lanfani ti yo so ma dari do ki won je le ki won jaso won ja wedi nla nla sinu dodu tore wa ta fi se fuja lawujo ore da be yan ko lokun le aye o ariri bani je agbe isale wori wori ma subo ni lojo to dun ma sa fun ni lojo kikan adedeji lo de lati lego o wa si Nigeria leyin ogun odun to ti wa ni Los Angeles lori le de America ogun odun le isile won pẹ̀lú iṣẹ́ àṣekára iṣẹ́ ìdọ̀tí iṣẹ́ ẹ̀gbin èwo ni ọ̀gbá wọn ṣe tán ó gbalẹ̀ dánwò ọfọlé fọlẹ̀ ó gbé ìgbẹ̀sẹ̀ àti bébè farúgbó owó ìgbẹ́ kì í ràn ó ń tu owó jọ pẹ̀lú èrò wípé ilé làbọ̀ sinmi oko bó ń bá délé òun ó rí owó dára àwọn olóko owó táyọ̀ àti jẹ̀lílì lórí pàdé ọ̀rẹ́ àtìgbà ìwé wọn tìdùnnú tìdùnnú wọn fi pàdé ẹ̀ adédèjì ọmọ ọdún márùndínláàádọ́ta tí ò tí ì fẹ́yàwó tí ò tí ì bímọ ṣùgbọ́n tó fi ogún ọdún ṣiṣẹ́ bí aago ogún ọdún sẹ́yìn pẹ̀lú ìgbìyànjú pẹ̀lú ọ̀pọ̀ àdójúkọ tó ń jẹ́ pé bí ọdẹ bá ròṣẹ́ tó ròyà wọ́n bá pẹran kò ní fẹ́ nìkankan jẹ ogún ọdún ìkọsílẹ̀ ogún ọdún ìtadànù ogún ọdún pẹ̀lú ọ̀pọ̀ àrífín àti ẹ̀gbẹ́ gbogbo ẹ̀ ní fi ń soṣù tí fi ń kínra sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀yin gáìsì yìí ẹ̀mú orin tọ́lọ́mọ bá ṣe fún yìí o ẹni iṣẹ́ gidi lọ́wọ́ ẹni ilé tiyín níyàwó ẹ̀láwọn ọmọ gbogbo ará àdúgbò lọ́mọ yìí yàtọ̀ sí ẹ̀mẹ́ ta ló mọ̀ kó ló mi lọ́yọ̀ọ́ ẹnì kankan ò dá mi mọ̀ wọ́n ti ẹ̀ tó ń pè mí ní bàbá london kò sílé kò síyàwó kò sọmọ kò sẹ́ni tó lè gbà mí síṣẹ́ pẹ̀lú ọjọ́ orí mi àyàfi bí n bá lè dá oko òwò tèmi sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan mo ti pàdánù láàrin ogún ọdún sẹ́yìn mo sọ ìbẹ̀rẹ̀ àti ìpìlẹ̀ ayé mi nù látàrí ìgbìyànjú àti déèyàn mo wá ibi tí òkè lèmi ó ti pọn lórí lọ adédèjì lọ sórílẹ̀-èdè amẹ́ríkà lọmọ ọdún márùndínlọ́gbọ̀n ó wá sí ajé lọ ó wá ibi tí lè gbé lójú ó dé àdìtẹ́jọ́ 45 àwọn ọ̀rẹ́ méjì ọ̀kan ọdún mẹ́rìnlélógójì ọ̀kan ọdún márùndínláàádọ́ta ọ̀kan lọ́yà ọ̀kan àkántáǹtì ilé koko ń tagbé ó ti wò kó dídẹrí ọpẹ́ lájòtó yóò rè wo dandan èèyàn àmọ̀ kì í ṣe iléègbé ọ̀ràn ti ọjọ́ orí ẹ̀ òun á wá darúgbó sí amẹ́ríkà yìí bí láì sọmọ láì síyàwó ilé bàbá òun ló sì ti wo òun láti fi aya lọ́ba tó rántí pọ́ mọ́ ọba lòun àpèrè bàbá ńlá bàbá òun yóò wá di tẹlòmíì bí ṣé báládé ò sí ń lé ọmọ wọn ní jogún ẹbí
látàrí ìfẹ́ bí ẹ̀ ìfẹ́ ìlú rẹ̀ adédèjì ta ilé rẹ̀ ní los angeles ó di gbádagbọ̀n ó fò wá sí nàìjíríà lóòótọ́ ló ti pàdánù ìbẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ o sọ́wọ́ ìgbìyànjú bọ̀tì ọmọ ọba kì í dá nìkan ráàyè oríkìṣù ó lè túbò gà sí ni lẹ́nu la ṣe fi ọwọ́ winá rẹ̀ orí ọ̀la la ṣe sò ní lórí dèjì ọ̀sán wó wá oko 85 million naira bọ̀ owó tó fi gbogbo ilé ayé ẹ̀ tún jọ ọ̀rọ̀ inú tiẹ̀ ni pé èèyàn ò bá ní fẹ́wọ́ orí màlúù ẹ̀kọ́ tọmọdé mú gàrí pẹ̀lú 85 million naira òun á kọ́lé òun á ra mọ́tò òun á bẹ̀rẹ̀ oko òwò òun á fẹ́yàwó òun ó sì bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun lọ bá pe àwọn ọ̀rẹ́ rẹ̀ méjèèjì kalẹ̀ ó sọ èròǹgbà rẹ̀ fún wọn láti bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun ìyẹn ní nàìjíríà nígbà ló ti sọ fún wọn pé káàṣì 40 million naira ní ń bẹ lọ́wọ́ òun àwọn ọ̀rẹ́ gan-an ní kódà ó ti gbé níbi tó wúwo bí nǹkan ti wò kọ́ bàjẹ́ tó pẹ̀lú 40 million naira èèyàn bẹ̀rẹ̀ ìgbésí ayé dáadáa wọn fi lọ́kàn balẹ̀ pé kò ní sòrò lẹ́yìn ọ̀sẹ̀ kan tó pè wọ́n kalẹ̀ ni wọ́n mọ lọ sí gbẹ̀lẹ́ kan tí wọ́n fẹ́ tà ní gra according to jẹ̀lílì tó dùnádùrà pẹ̀lú onílé ó ní 25 million naira ni wọ́n gbà jálẹ̀ ó dà lórí ẹ̀bẹ̀ gan ni o bí dèjì ṣe rí lọ́fẹ̀ràn rẹ̀ lójú ẹsẹ̀ ló da 25 million naira kalẹ̀ lójú ọ̀nà wọn sílé lọ́pàdé tómi nọ́ọ̀sì ní tómi ní state teaching hospital awẹ́lẹ́wọ̀ ọmọbìnrin tó ṣìgbọ́nlẹ̀ pẹ̀lú ẹlẹ́jẹ̀ tútù tọrọ ra pupa fẹ́ẹ́rẹ́fẹ́ àrímọ́ lè lọ àwòpadà sẹ́yìn fún àwọn ọkùnrin ẹlẹ́rìn ẹ̀yẹ aláwàdà ẹ̀yìn fúnjowó àbẹ̀yìn rí lẹ́nu ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ láàrin òun àti dèjì wọ́n ń bèrè àníyàn wọn lọ ìtọ́jọ́ pé ìtòsù adédèjì ṣàkíyèsí pé 40 million naira tó ń sọ fáwọn ọ̀rẹ́ òun pé ń bẹ lọ́wọ́ òun ó ti kú 2 million naira how many lọ́sẹ̀lẹ̀ lálẹ́ ọjọ́ tó sọ fún wa wípé 40 million naira ń bẹ lọ́wọ́ òun lèyí àkántàǹtì ní kọ́ wá yá òun ní 5 million naira ìlọ fẹ́ fowó ṣe tayọ̀ ní ọdún márùn-ún sẹ́yìn nígbà tó ń fẹ́ parí ilé òun òun gba lóònù 5 million naira ní báǹkì ọ̀sẹ̀ tí ń bọ̀ sí lọ́jọ́ dídáwó padà òun ọ̀bá sì san wọ́n gba ilé padà lọ́wọ́ òun àgọ́fọ̀ bèèdè ló jáde lẹ́nu dèjì ó gun ọ̀rẹ́ rẹ̀ ní 2.5 million naira inú tayọ̀ dùn ó dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ ó bá bá tiẹ̀ lọ ọjọ́ kejì ń jẹ̀ lílì náà yọgan bóró àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n wa ikú mu bí gàrí àbí ti ṣe àti bàbá àtìyá àtọmọ ẹkún tí í jẹ́ ó ní lóṣù tọ́ lọ ni wọ́n da agonize ìyàwó òun ó ní breast cancer dókítà ló wá sọ fún àwọn pé bí àwọn ọ̀bá operate ẹ̀ nínú oṣù tí àwọn wà yìí àwọn ò fi ojú sunkún rẹ̀ ẹ̀yà dédèjì bá jápa ọlọ́run ò ní jẹ́ o tí mo wà níbí ìyàwó rẹ̀ ò ní kú lágbára ọlọ́run jẹ́ èèlò là ń sọ̀rọ̀ rẹ̀ o jẹ̀lélì ní 2.5 million naira ní èèlò nìwọ gan ní lọ́wọ́ gbogbo owó tá a ní lọ́wọ́ láti fi rògùn fún tán ọ̀dà kò gbúrò adédèjì kọ chẹ́ẹ̀kì 2.5 million naira lórúkọ ìyàwó jẹ̀lélì kò fi lé wọn lọ́wọ́ inú wọn dùn wọn ṣàdúrà wọn kù lọ́dọ̀ rẹ̀ àwọn ẹbí adédèjì fún rẹ̀ àwọn náà ò gbẹ́yìn dojúmọ́ ìṣòro gbégbé wá ni o ní tó tiẹ̀ wá burú dùn tí wọ́n ní pé gbogbo wọn ló fẹ́ gba agbo ọwọ́ ẹ̀ wọ́n fẹ́ gba bàtà wọ́n fẹ́ gba ewu kódà wọ́n fẹ́ gba sokoto awo ojú ẹ̀gbà ọrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bí ẹni pé wọ́n fẹ́ rìn ní hòhò láàrin oṣù gbé mélòó kan nílé adédèjì ti ná 38 million naira ó ti fẹ́ fi gbogbo nǹkan ìní ẹ̀tọ́rẹ́ tán fún ẹbí àtọ̀rẹ́ tí wọ́n ti sọ ara wọn di alágbe lójijì adédèjì ní táyàrí kékeré kan ti fi kọ ìnáwó rẹ̀ lójoojúmọ́ sí láàrin 38 million naira tó ti ná 25 million naira tó fi ra lé 2.5 million naira tó fi ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti 2.5 million naira tọyọ sọ́tọ̀ pẹ̀lú wọn mọ̀ fi ra nǹkan pẹ́pẹ̀pẹ́ tàbí láti jẹun nìkan ó náà ní owó tó ná fúnra rẹ̀ 10 million naira tó kù sàrà ẹ̀ ló fi sí dèjì bá pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé lọ́nà àbáyọ àbí ẹni abásùn tìlá jarun pálù ẹni abásùn tì ní honi lára
agba meta na lo kuku ma die ta tele iye kala ba mu si ju meta lo o ni iro business ewo lo le fi 2 million naira to se ku so lowo si mu ore afesona re to mi mu fi lokan bale won ni ko bere lo wa dedeji le ko ra ka fun ohun omo gidi si wa ni to mi odobirin to ferin si asikara iro ti e yato si tawon ore inu ti e ni wi pe o nba te pa mose o le dakara funra ohun lojo waju o ye ko ngo to je liability fun eni eleni gugu awon to yi deje kan lo be je kigun ye gan agaga ye o fe rogan bale diji loko le ti mama n gbe o si tun ni deje o se fojo are okan o ti wa mu deje lojojo latari irunu aru dabo latari mu wa loni mu wa lola bi ape yele tebi tara tori ojo gbadun fun mi ni a fi fe fun eni eleni pa o ti wa de gugungu re bo mo ba se mi fi fun kiri bi daru se o di alai ni lai pe jojo ngo wa di losan ojo gan arakunrin to sise umi ninu ile deji lo wa pe lojo kan lori ago o wa fun ni mara lori ebi atore ti won sora won de ra kale egbon iyan dada ni yin mama but but ama fi okan te nikeni o inu yin nikan ni ke ma o ibada ke yera ba won tin fi ara nu ni bi olopo because leyin igba ti bo data yo to ti jere 5 million naira lori ile to ba yin ra o ni bukata te ba gbe mu ro po ye ko tun wa ninu awon ti yo tun ma soro yin laida even egbon je lile gan to wa paro pe yawo ohun ni jejere oyan te fun ni 2.5 million naira deji ni lo so nipa re gan ga iyen ni mo mo pe eyin o le mo se oloru abi ti didi 20 million naira un gan ni won ta ile yen goda tayo lo fi 5 million naira mo le lawun ju kokogun ni bawon ba fi owo sori e awon o ni re nkan kan gba lowo yin mo ni latogun odun te ti wa lamerica awon o te 5 naira yin mo le won lawon o je yin ni 5 kobo deji ni do mo nkan to nso arakunrin egbon e fi ara bale nigeria le wa yi o anu yin lo si nse mi o tori mo mo wi pe nice is everybody idi ti mo fi pin gan ni pe laaro yi loju ona mi bi mo se n lo si gbe ise mo ri boda tayo ati boda je lili pelu awon okunrin meji temi o mo won ri mo ri pe won ba yin ba won soro lori business kan mi o mo ro business ohun o ṣugbọn mo gbọ ti won soro nipa commission ti won sa owo mi ko lori o jin si kodo eso ara yin gidigidi trust nobody e ma so nkan kan fun enikeni o ama si je ko han loju yin sa debi tawon ore yin o fura ni mo ti sofofo awon eyan wa ti borojo won wa very dangerous iyan nipa owo when money is involved ko si nkan ti won o le se owo soro lati kojo but awon eyan le sosan doru nitori owo won o fe padanu yin sa o eni ojo to dara ni asan wa o guy he drop ko ni ti e irunu dori agba kodo inu adede yi bere si ni rufu inu nbe okan re daru patapata eni agbojo okun le oje ni agba eni ani okan ni leyin o fe gun sowo eni ani o fe ni loju fata serin igbe aba tun feyin ti o tun fi gbogbo ara se gun laarin iseju meji ore imomodo ta orun ogbe bo laduro gbogbo nkan ti mo ti se fun awon ati idile won se baye se riri ase buto ni paye nika aye mo le o aye mo le o ile mo ta mo njo keji awon ore mejeji yo gan buru gaga bi reti re pelu awon okunrin meji kan won ni awon ni kwari kan labe okuta towo ti 5 million naira mo ba ni vesi won ta fun tori awon fe relocate lo si orile ede america won ni ifa lo ma ko mo ba bo si lowo o ide ni pe
20 million naira gan ni kwari ohun woti ṣugbọn tori awon ore ati nitori pe awon ni lowo awon o si ta fun ni 5 million naira adede ni bere lowo awon ore re pe bawo ni won se re se won ni yes awon ti debe awon si re we pe o wa pada da koda o je iya lenu fun awon pe awon ga yen le gbe kale ni 5 million naira well lati gba ti mo ti de lati America ni mo ti runu business ti mo le se ṣugbọn mo ri pe mo fe rin yi te mu wa yi but kokoro kan lo bi yin ajaje o tayo ati gelele mo daada pe 2 million naira pere lo ku se mi lowo laye lorun emi na o si fe sokunrin ninu e mi o lero pe mo ni owo lati ra kwari yin bayi tayo ati gelele fi oju soro sira won je ka ba won guys yi se pade kekere nita a pada wa ba o ni won ba jade mo wole pada leyin iseju die ati ba won soro won se ti gba lati gba 1.5 million naira owo ba se ti nwole o mo san iyoku die die adedeji wa ranti oro ti guy plumber ye ba o mu so ni ana lori phone ori lete e pelu nti sele ba koju si awon ore re bi won bara kwari yen ma nilo iranlowo eyin mejeje lati raise 3.5 million naira agbodo sanwo awon eyan won yi lekan soso dena pe 1.5 million naira o le process America visa fun yan meji o ba koju si awon guys to fe ta kwari e wa ma lo mo ti ni number yin lowo mo pe yin lola lori e awon guys yen ba lo egbo tawon ore odale yen we ni ba se wa yin gan ati je nkan kan latana mo boya o le ba wa get isenji die adede ji wa wo awon mejeje o sori ko mi le roro loju e o ni kin wo wa ma lo be lo mo gbodo ri petese won ni sagani o mo laye ti be la o fi fun eyin o daju ati odale yin mo npe yin leyan e npe ra yin leran ko mo finu fi okan tan yin je mi lese e ngberu lati so mi dedun arin le tabi ke koko gbe mi mi tan patapata ke le jogun mi awon mejeje dina esun to fi kan won but o mu won ko statement sile lago lopa pe awon o ni dere gberegbe odo mo lai lai akanda aloro oro lenu bi kejo nbe ta we lade yoro buse o ikorita meta ni yi ti da mo alejo ibere temi ni wi pe ka ni adede jore eyan sin ni gbere ipako nje ko ni tele won lo si kwari se won o ni pa ka be kini ese adedeji si awon ore re lese re si awon obi e ati si awon aladugbo re yesu wale fere orisirisi isele abame lo ti n sele ta ti n fiti gbo tabi fi oju ri aimoye ona lawon ara ile ti lu awon ara iwe ebo ni jibisi won kowo fun o ko ba won fi rale n ba nawo je won ni o ba won kole foto ile onile lo fi ranse won send eru si o ko ba won ta ọta tan okowo da sapo ọkan sim card sọnu kí wọn mọ bá ní access sí ọmọ ṣe lọ dàbí ẹni pé àwọn tí ń bẹ nílùú ọba ṣe ni wọn hi owó lójú títì ní London lamẹ́ríkà ní France Italy Germany Spain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìrẹ́lẹ̀ sunrun wákàtí méjìlélógún o lásùn náà kọ́kọ́ àtàsùn náà rún ìjọrí tí àwọn aráàlú èbó wọ̀nyí wọn kì í láǹfààní láti sunrun wákàtí mẹ́rin lójú iṣẹ́ lójoojúmọ́ ni bí ago irú owó bẹ́ẹ̀ ni wọ́n fi ránṣẹ́ sí ọ pé kó o bá wọn fi ṣe nǹkan tó ń ná jẹ ọwọ́ àṣetán orò kó o mú jẹ ayé ni rọ́mọ awolú ọ̀run ògbèké awolú náà yéṣu ni wà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn ló dín fáfá ṣe é lẹ̀ tí sọba ìlú àbọ̀wá bá níjọ tí wọ́n lọ lóòdì kejì rèé sáwó ọkọ roko ọkọ darí wálé ni dárúkọ àdádẹ́yìn bọ̀ orí àti gbé níbo rẹ̀ ń lọ àti pé ọjọ́ wo lẹ dẹ̀yìn fún làwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn ìgbà táwọn ọ dẹ̀yìn nìkan làwọn ò rí sọ ṣùgbọ́n bí àwọn bá padà díẹ̀ san ni ohun torí èèyàn ò ní lọ́gí kọ́ mọ́ padà wá wù ara ìlú èbó ra fóònù ránṣẹ́ sí ọ èmi ò fẹ́ lè yí o ọba dá fóònù padà iphone 11 ni mò ń fẹ́ o àwọn ọ̀rẹ́ mi ni mo ti jèyí lọ nígbà tó mọ̀ pé o ní lẹ́fù èmi ló ń dìpẹ́ǹdì lára ìlú èbó fóònù lásán sí kí ló ṣe ọ́ tó lè.
le ra phone fun ra re yehu alagbe ati atoro je ti o tun mure ngba te eyan wale lati america ta gba gbogbo tin be lowo re o ba faye sile e le rin ni hoho won rin opo ni o won si tun fe gbe me won orunu e damo lile gbeje o ara ilu ebo melo ni olaun loju ti e o nise ngun moto ayogelege ohun wo so ati bata to da gbogbo club lo ti da o mo bo se lo fe ko ti wole ye tiri egbon re nbe loke ogun o lo wa kuwo fun o ko ba ohun fi kole leni eleni karan si o apa si be na bo laun na ni ara oke ogun oje oni ko bo o ba fe ma ri owo na se ni ko te pa ma se sise fowo ti eri ye ranju mo wo olowo inu kan ba ra ilu ebo lo ko ni gbagbe re lailai o ani wo gan raye wo europe tabi wo america ni ko ba ri tawon eyan wa fararo o wa so iriri won die lasan o si ma ba won sunkun si ti otutu ni ka so ni abi tojo ti won pe won le ranku ore mi kan so ti e fun mi all outside london lo n gbe bo n ba dele itaja ounje kan pe ko won ranju lo o bo n ba joko ti tabele tawon ibo ti wa nibe tele won ni wo dide fone bo lo n ba si koko dede tabele kan ohun iba lo wakati mefa nibe ohun ni reyan gangan lati joko ti ohun racism and self denial of the highest order ta lo so para ilu ebo oda okunlu eyan wo lo ni won o lomi anu loju pelu bi won tin sise asikara to pelu bi won tin sise idoti sise egbe oju o bere fun pe won o gbagbe awon ti n be nile oni ye awon omo ti won sanwo lewe won oni ye awon ti won fun lowo ounje losu losu oni ye awon ti won ba gbo bokada omo egbon won fe rarin ise o fe se freedom aburo won gbe mo fe se ko mo baba n bari lasiko pandemic lodun to koja awon ara oge okun lo gba wa kale lowo ebe atiyan lasiko ti joba nigeria o re nkan kan se lasiko ti ebe mu wa kaka bi ati fa awon eyan lowo ni won fun won lo nje ki won to kojo odun ri mo wa tori pe iwo n gbadun nile ko ma fi eyan won je o nawo won bi an ba ti ni ona ni dagun o ma dupe lowo won lore gore ye pe won lahun mo won appreciate iye kiye ti an ba fun o elomi anibo da mi to wa ni london 5000 pere lo fi ranse si mi 10000 pere lo fun mi iye kiye ti an ba fe nu freedom fi ranse si o ku ku lasan to ni agba bi nkan ba nbe nbe yo fun ni e wa ri gbogbo eyan omo nigeria ti nbe loke okun e ni tajo gbe saju mo ni tajo ru ko yin wale e jere e ko ri oke okun wale na o ni tan wo yin e ni taraka ke to je o eyin ti o ni se lowo olorun o pese ise gidi olorun a ba ni gbogbo yin pade adupe amorere yin lojojumo wa tori awon alaimori pe fe pin wo ori sise apo iye fun yin o ni sofo olu ororo yin o ni gbe akanda mokida oro sako diaspora osla and his childhood friends ato be ba feran re e je kin ri ka ninu comment yin o ba wa wo yin kin ma gberu e jade lori kore e je kin ma ninu comment section oke mo yoro tabi apele ko ti ko ni logbon tabi ti se ni leti la n ba pade lojojumo lori ero ayelujara o ti eje gbogbo po ninu wa agiko bi ara si ki se pe sonu lori ero ayelujara baba ti brief e o ti tan mi wa wo wepe imo buy package e mi ru eyi mo si so wepe ori social media ni mo ti ba won pade o e kan ma bo sibe ke ma bomi ogbon mo ni bara awon eyan to fi fe han mo bere si ni po papo mo so ikanni te ti ma ri Juplam Charity. Juplam Charity, an umbrella body for Juplam Health, Education and Empowerment Services Incorporated, United States of America, is a faith-based non-profit charity organization committed to the quality of life in impoverished communities across Africa, Asia, South America, North America and beyond. We advance the
gospel of Jesus Christ for the salvation of souls among our wide spectrum of services. Our charity services include setting up clinics, blood donation centers, and training facilities in underserved communities struggling with outbreaks and healthcare access, creating environments where peace and coexistence abide. We also save vulnerable mothers and children by providing education, immunization, birth kits, and mobile health clinics. Working closely with our partners, government agencies, local churches, NGOs, and other organizations that specialize in disaster relief, we equip facilities with critically needed medicines and supplies. We also send supplies to mobile teams to reach people who have no other access to medical help. We are also involved in Bible distribution, soul winning, Bible study, teaching, and prop and prayer meetings. These and more are what we can achieve with your support and donations. To support Jubilam Charity, please call +1 612 512 9313 or email info@jubilamcharity.org. For more information, please visit our website www.jubilamcharity.org. Follow us on Facebook at Jubilam Charity and Twitter at Jubilam C. Jubilam Charity, quality of life for people worldwide. A like, a follow page, Melody Facebook, a Kandaro, a Wikunku, a subscribe to YouTube channel, a Kandaro, a Wikunku, a Yete Bafi audio, Ishemi, Uri Telegram, Nikan, Latima Riba, Corona, Latima, Melody WhatsApp, my basin, I create a group, Lori WhatsApp, and when you come in, you see a Darapo, Mammy Lori Telegram, +1 937 969 0257 Anytime, any Telegram application, lost in Google Play Store, download way, the Bawani can take a bamiso, a jasor, Lori WhatsApp, +234 904 851 9362 +234 904 851 9362 Ede ati asa Yoruba oni parun, orilede Yoruba oni daru, iru eni kokan wa yo toru menemene, ajuwa siwo.